leurs objectifs se complètent. Kí la fẹ́ sọ gbabẹ̀ ni pé lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí nísìn ó ṣeé ṣe kó jẹ́ pé point yìí báyìí tí ẹ̀ bá ti ṣe ó ti wà trop tard mais il n'est jamais trop tard pour bien faire. Ohun tá à ń sọ ni pé ẹni tó bá fẹ́ lọ Mọ́kà ó ní láti lọ rí dókítà rẹ̀ kó yẹ̀ wò ń pé ṣé Mọ́kà tí mo fẹ́ lọ yìí báyìí ṣé kò ní kó palára bá mi. Lóòótọ́ a ti mọ̀ pé á lọ àbọ̀ yìí ọwọ́ Ọlọ́run ló wà má pẹ̀lú bẹ́ẹ̀ náà ká wá sọ̀rí fúnra wa. Imam tí ń ṣe útúbà ní mọ́ṣáláṣí tí mo gbé kí jímọ̀ lánàá ó ń sọ nǹkan kan tó mú mi rántí fún èyí báyìí tèmi pàápàá ti kọ́. Ó ní Mákà kì í ṣe ibi tí à ń lọ sinmi o, kì í ṣe pé mo ti súré káàkiri tí mo fi wá owó lọ́tùn lósì tí mo lọ Èkó lónìí ọ̀la mo á fẹ́ lọ fi ìsinmi sí Mákà. Ó ní Mákà kì í ṣe voyage villégiature, c'est pas pour aller se reposer. Pé ó ní iṣẹ́ wà ní Mákà. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ẹ jẹ́ pé ká yẹ machine tá fẹ́ lọ fi ṣiṣẹ́ náà ká yẹ̀ wò dáadáa ká mọ ibi tó kù sí kó tó di pé á lọ jálù iṣẹ́ náà. Lóòótọ́ ìjọba ti ronú wò ó ti sọ pé á ṣe visite médicale mais ẹni tó wà lọ́hùn minimum lòún wò ó tàbí minimum gbogbogbò wọ́n sọ fún pé kó wò náà lòún wò. Tó bá ti rẹ́ni tó ti ní tí tension bá ti kọjá 14 alhamdulillah délivrer certificat fún kó máa lọ. D'accord ok mais ìwọ tó gbé tó jẹ́ pé tension ẹ̀ 14 ni mais tí nǹkan míì kún èyí ní ọ̀kan wọn èyí ní ọ̀kan wọn donc yóò mú certificat ẹ̀ fún ẹ pé ó pin ìgbà tí ó ti remplir condition kan sọ fún òun ó tó ń wò yóò mú certificat médical ẹ̀ fún mais ìwọ ni kó lọ wo médecin kó fi wò ó pé est-ce que lẹ́yìn tension náà nǹkan míì tún wà. Problème tí ẹ̀kọ́ ni pé kó sọ pé o gbọ́dọ̀ lọ o non ẹ má ṣì mí gbọ́ o mais kí la lè ṣe sí lásìkò tó kù kẹ́ tó wọkọ̀ débi pé alhamdulillah tí ọba dọ̀hún ìnira ò ní rí ìnira náà ni à ń sọ. Donc tó bá ṣeé ṣe tó bá tún ṣeé ṣe lọ́wọ́lọ́wọ́ bá ti wà yìí parce que mo béèrè tout à l'heure pé ìgbà wo lẹ lọ wọ́n ní le 11 mai on est aujourd'hui le 25 avril. On peut encore voir son médecin. Amódi wà lára tó jẹ́ pé àmọ́ tá à ń gbé káàkiri alhamdulillah inú Ọlọ́run lèyí náà wà. Mais tẹ bá rẹ́ni tó lè yẹ̀ yí wò tó fi sọ pé àṣé nǹkan báyìí wà lára rẹ̀ tó mọ̀ báyìí lè mèrè sí o àmọ́ ọgbọ́n tá a lè dá sí ni tí ò ní fi lọ gbérí sókè lẹ́yìn ìgbà tẹ bá dọ̀hún kẹ́ bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan. Nísìnyí kó akọ gbogbo yìí nì sérí ìwé kẹ́ mú fún docteur tó fẹ́ sìn yín lọ pé èmi ń tèmi o en plus tension mi o ó dàbí ẹni pé diabète kan tẹ̀ ti wà lára mi tẹ́lẹ̀ tí ì mọ̀ donc ọlá ń pé mo fẹ́ lọ Mákà nísìnyí tí mo wá lọ́dọ̀ docteur mo wá lọ rí diabète donc ìwé tí mo mú fún ẹ kó fi mọ̀ pé diabète wà lára mi ayé lọ́mọ bóyá tó bá di pé nǹkan kan ṣe nǹkan kan lọ́hùn kó tètè mọ bó ti ṣe jẹ́ oògùn tó fẹ́ lò fún mi. Àǹfààní question numéro 1 yẹn nìyẹn. Ok, je passe rapidement à la question numéro 2. Faire toutes les vaccinations prescrites pour l'édition de l'année. Faire toutes les prescriptions prescrites pour l'édition de l'année, sauf contre-indication médicale évidente. Alors, dans ce cas,
se munir du certificat médical de contre-indication et le faire certifier par le centre médical de référence pour les vaccinations. ìyẹn ni pé ọdọọdún àwọn convoyeur gan ni ọ̀rọ̀ yẹn kọ́kọ́ bá wí ná ẹ̀yin ní kẹ́ lọ béèrè ránṣẹ́ máa ń pé ọdún yìí o est-ce que àwọn nọ́mbà tí ọdún tọ̀hún náà kan náà ni ìjọba Saudi sọ pé ká ṣe ni àbí omi ìkùn wọ́n bá sọ fún mi pé omi òkun tọdún tọ̀hún náà ni alhamdulilayi ẹ bá ti dé ibi tẹ́gbẹ́ fẹ́ kọ nọ́mbà wọ́n kọ fún yín àmọ́ nǹkan kan wà o ó ṣeé ṣe kó jẹ́ pé lẹ́yìn ìgbà tẹ́ ti ṣe point àkọ́kọ́ bóyá àwọn nọ́mbà kan wà tó jẹ́ túláàsì tí ìjọba Saudi nécessité mais point àkọ́kọ́ tẹ́ ṣe gbà tẹ́ lọ́dọ̀ dókítà yẹn sọ pé irú tí kò gbọ́dọ̀ kọrú nọ́mbà yẹn tó bá kọrú nọ́mbà yẹn yóò bà nǹkan jẹ́ lára ẹ̀ ó bá di bẹ́ẹ̀ ó di túláàsì ńgbà yín pé wọ́n ṣe certificat médical fún yín pé ìwọ tiẹ̀ o ò lè kọ nọ́mbà báyìí o téèyàn bá sì ní irú certificat bẹ́ẹ̀ ojúlé iṣẹ́ ẹyọ kan lọ́wà tó ní ìdúrà láti fọwọ́ sí pé bẹ́ẹ̀ lórí kátó kó má jẹ́ pé ìfẹ́nu lọ́fàá ló fi kọ nọ́mbà yẹn mais non àwa ní centre báyìí tàbí centre national a fọwọ́ sí pé nọ́mbà yìí báyìí ó ṣeé ṣe kó bà nǹkan jẹ́ lára ẹ̀ nítorí ẹ̀ gbà yẹn tẹ́ bá dé ilẹ̀ Saudi wọ́n bá ní nọ́mbà àrí nọ́mbà báyìí a sì ti sọ fún yín pé alhamdulilayi wọ́n sọ pé tèmi bá kọ nọ́mbà yẹn yóò fa wàhálà wa náà lọ fà ìwé ẹ̀rí dà náà ni ok passe d'accord. Troisième point, pour le voyage, n'emporter que les médicaments prescrits par son médecin traitant avec les ordonnances correspondantes délivrées récemment. S'assurer d'avoir les quantités nécessaires pour couvrir toute la période du Hajj. Mo tà ń sọ bẹ́ẹ̀ ni pé ó ṣeé ṣe kí amódi kan ti wà lára yín láti ilẹ̀ wá tẹ́tí máa ń lo oògùn fún. Ça peut arriver, pourquoi pas. ìfẹ́ máa fún exemple ẹ̀mẹ̀wá parce que téèyàn bá ń fún exemple máa sọ pé alhamdulilayi nǹkan bẹ́ẹ̀ ò ṣe mí donc non gbogbo je préfère généraliser tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni tẹ́ bá fẹ́ lọ àdì kẹ́ wọ́n tún ordonnance náà ṣe fún yín kẹ́ fi mú dání kẹ́ sì ra oògùn náà dání mais mo ní ìní fún exemple quand même kékeré kan àwọn oògùn nísìnyí tá lè mú fún yín bóyá eré ní máa ń sábà fọ yín bêtement comme ça donc ẹ̀yin fẹ́ voyager ẹ mú oògùn tẹ́ máa ń lò tí eré bá ń fọ yín ẹ mú dání c'est normal non mais kí lẹ máa ń pọ̀ wà nínú ewé náà mais pípọ̀ yàn ni wọ́n ti kọ oògùn ìfọ́rí fún wọn rí pé tramadol lọ́wọ́ àánú alors que ẹ̀yin ẹ̀ máa ń pé tramadol lọ́wọ́ àánú ẹ̀ ìjọba Saudi sì ní ó ní òun ò fẹ́ rí tramadol wàá gbé oògùn gbé oògùn fọ́rí mi ni ó gbé sínú sáàkì ọ̀dọ̀ òun wọ́n ń tú sáàkì ẹ̀ wọ́n rí tramadol ẹ̀ bọ́ síbí ó gbé gbó èmi kí lọ́kàn mi pẹ̀lú igbó tramadol láàrin igbó ní igbó ní tramadol tẹ́mi ti mu láti yọ ọdún igbó ni. Mais tó bá jẹ́ pé ẹ mú ordonnance ẹ̀ dání là kò sí problème ẹ comprend ici voilà donc anigbara lásìkò jù bẹ́ẹ̀ lọ. Point numéro 4, se déparasiter environ 1 mois avant le départ. Hein? Ah ouais, quantité suffisante. Merci. Mon guéfouroni, mais bon, donc èyí tẹ́ fẹ́ lò lọ́hùn ó ṣeé ṣe kí kẹ má ríra ní pharmacie donc èyí tó rọrùn tó wà simple ní kékeré tẹ́ fẹ́ lò fún 1 mois náà kẹ mú dání náà ni mò ń pè ní quantité suffisante c'est bon.
Mákà kì í ṣe ìlú kékeré o, kì í ṣe pé ìlú tẹ́ máa páyà ń pé bóyá wọn àlájú ìlú mo lè má ro oògùn tí mo fẹ́. Gbogbo oògùn tẹ́ ń fẹ́ pátápátá ó wà ní Mákà pátápátá. Mákà est à la pointe du progrès dans tous les domaines. Mais n tà ń sọ ni pé kàkà tẹ́kùn máa fi lọ borí pharmacie wà báyìí lágbára ní fọ̀ èmi ìsìgbọ́n ẹ̀ tá ti ra oògùn yìí dání. Èyí tó wà náà ni pé ẹ mú ordonnance pẹ̀lú ẹ̀ nítorí ẹ̀yin ẹ̀ mọ ohun tó wà nínú oògùn náà tẹ́ ẹ mú. Dókítà yìí nìkan ló mọ̀, ẹ̀yin ẹ̀ mọ̀ nítorí ẹ mú oògùn quantité tẹ́ fẹ́ lò ẹ mú dání kẹ́ sì mú ordonnance dání. Point 4, se déparasiter un mois avant le départ, sauf contre-indication. N tà ń sọ gbàbẹ̀ ni pé kẹ́ mú ewé aràn kẹ́ tó lọ. Kí ló kàn rọ aràn pẹ̀lú Mákà lílọ? Alhamdulillah, ṣé n tà ń pè aràn yìí báyìí ó ṣeé ṣe kódà tí tó bá jẹ́ pé a lè ṣe analyse fún gbogbo àwa tá a wà mí báyìí, èmi pàápàá tí mo bá yín sọ̀rọ̀ mo wà nù ẹ̀. Ẹni tí ẹ sọ pé àrùn kan ò sínú kò pọ̀. Èmi pàápàá tí mo bá yín sọ̀rọ̀ mi lè fọ́ sọ̀yà fún yín pé àrùn ò sí nínú mi. Àmọ́ ohun tó wà nù ẹ̀ ni pé òun àtèmi àjọ wà lálàáfíà ní gbogbo ìgbà. Náà ló fà ní ìfìmọ̀ pé ó wà ń bẹ̀, mò ń wà ń bẹ̀. Mo bá jẹ̀bà òun náà ń jẹ tiẹ̀ nù ẹ̀. Mo bá mu kókó òun náà mu kókó, gbogbo àjọ ń gbádùn. Àmọ́ ìjọ́ tá bá lọ wọ avion tá dé Mákà ó ṣeé ṣe ká lọ jẹ nǹkan kan tí a ti ní habitude tẹ́lẹ̀. Yóò máa bí ẹn pé mẹ́ owó la tún fi ránṣẹ́ sí mi lónìí yìí, èmi pẹ̀lú àtijọ́ máa ń jẹ yìí tẹ́lẹ̀ ni. Ìjà ó bẹ̀rẹ̀ ńgbà náà bí tó wá gbé yarí pé no àjọ ìjẹ yìí tẹ́lẹ̀ ìyẹn lè yẹn máa pè pé inú run yín, ìbí ń gbé mi, ó di ń pé ẹ̀ ń bì, etc. Ẹ comprend? Ọlá ń pé no gba àtijọ́ máa ń gbé pọ̀ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ kọ́ làwà ẹ̀. Mẹ́ òun ọmọ ló fi gbìjà ní ìjà òde. Lórí ẹ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀ ká kúkú lo oògùn kí oníkálukú kó gbọ̀nà tiẹ̀ lọ kó tó di pé á gbéra lọ sí Mákà. Donc ça n'a l'air de rien, mais ọ̀rọ̀ déparasitage imam ẹ dákun ẹ má rò pé mo fi àwọn ọ̀rọ̀ tí mò ń sọ mo fi ń dẹ́rù bà yín kọ́. Mais àsìkò ọmọ wa tó jẹ́ pé ìmọ̀ fún yín ní exemple tó jẹ́ pé yọ́ máa jọ pé mo fi ń dẹ́rù bà yín, mais kì í ṣe pé mo fi ń dẹ́rù bà yín, c'est des réalités. Docteur ni mí, docteur ẹgbẹ́ mi àrùn ti fa sábàbí tó kú ó parí ayé nítorí àrùn. Kódà wọ́n ti evacuation sanitaire fún ni níbi tí inú náà gbé run dé. Wọ́n gbé lọ dé sí France. Wọ́n ti gbogbo analyse wọn rí nǹkan kan, wọ́n ní bọ́n wọ́n bá di bẹ́ẹ̀ wọ́n á là á fi wọ́n tán. Ìgbà tí wọ́n fi là á kí ni báwọn náà ń pè Ascaris ó ti dìpọ̀ òun ní bó ṣe inú. Kó tó di pé wọ́n terminer opération quelques jours après il est décédé. Donc ká má fojú di àwọn nǹkan kéékèèké ẹni wo atún ní ọ̀rọ̀ àrùn àsọ̀npá ń lọ Mákà tún bá a sọ̀rọ̀ àrùn. Ẹ má fojú di àrùn, ẹ má fojú di àmódì kan pálípálí nítorí ẹ dákun nǹkan yọ kan tí mo fẹ́ kẹ́ retenir ni pé tẹ́ ẹ bá ti mú ewé àrùn ẹ mú lónìí tẹ́ bá délé ẹ tó. Alors, 5e point pour les candidats qui habituellement sont très peu mobiles, commencer quelques exercices physiques. Marche par exemple, dès le début du mois de Shawwal, selon un programme élaboré par son médecin traitant. A ti sọ níbí tout à l'heure, Mákà kì í ṣe àyè tá ń lọ sinmi, à ń lọ ṣiṣẹ́ ni, à ń lọ jọ́sìn fọ́lọ́run. Tó bá di bẹ́ẹ̀ ká mọ̀ pé
ara láfi ṣiṣẹ́. Àwa tá a bá ti di á ní habitude ká fara fi ṣiṣẹ́ tẹ́lẹ̀ nílé, tó bá di pé ohun tá fẹ́ ṣe lójijì ó ṣeé ṣe kó ní wa lára díẹ̀. Torí ẹ̀ la fi sọ̀rọ̀, la fi rán wa létí pé ó bá jẹ́ bẹ́ẹ̀ ká mọ̀ pé a ní láti bẹ̀rẹ̀ exercise, ká bẹ̀rẹ̀ exercise díẹ̀díẹ̀ kó tó di pé a lọ. Exercise yẹn pàápàá ti ṣe kì í ṣe pé Alájà jí láàárọ̀ yìí nísìnyí pé tó ti jẹ́ pé mò ń lọ Mọ́kà yín sábà tí ọkọ mi bá dìde tẹ́lẹ̀ tó bá lóun lọ ṣe máàsù mi sábà tẹ̀lé lọ. Àmọ́ ìgbà tí Dr. Ìdòwú ti sọ pé ká ṣe máàsù nísìnyí kó tó di pé àrọ̀ Mọ́kà donc tó bá dé àárọ̀ ọ̀la tó bá dìde tó bá lóun lọ ṣe máàsù èmi náà ń tẹ̀lé ọ̀rọ̀ ṣe máa Usman ara yìí ṣọ̀kan náà. Ìrìn ni wọ́n ń pè ní máàsù. Par conséquent. Kókó ní tọpá, kókó ní àtàkẹ́, kó lọ àjálù kọ́jí. Gbogbo yìí ni gbogbo programme pẹ̀lẹ́ ni. Pẹ̀lẹ́ náà ẹni tó sì lè ti programme náà pẹ̀lẹ́ pẹ̀lú yìí c'est encore votre médecin. Pé mi ti rìn pálípálí tẹ́lẹ̀ nísìnyí mo fẹ́ máa rìn. Báwo ní ṣe gbà? Premier jour tó bá fẹ́ kúrò ní ibo lẹ́sọ̀ ní ìsìn àtàkẹ́ lọ sí àjálù kọ́jí ọkọ̀ọ̀kọ̀ ṣe premier jour ọkọ̀ọ̀kọ̀ ṣe débi báyìí, deuxième jour ọkọ̀ọ̀kọ̀ ṣe débi báyìí àbí bí niveau ìtẹ́ àbí etc. Donc il faut que tout ça soit programmé. Àìjálò exercice physique n'importe comment, il faut que ce soit programmé. Mais ohun tó ṣe pàtàkì nínú ni pé ká bẹ̀rẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ nílé kó tó di pé a dọ̀hún. Má jẹ́ pé ìjọ ta dọ̀hún gbà ọ̀yá o. Non. Il faut commencer à faire des exercices depuis la maison. Sixième point, se familiariser avec les signes annonciateurs de certaines urgences médicales et les conduites à tenir. Àwọn kankan tó tún ṣe pàtàkì nìyẹn. Ṣé rí ọ̀rọ̀ àjìtá ń sọ tá bá dọ̀hún ọkàn balẹ̀ nítorí pé dókítà wà pẹ̀lú wa tàbí mais ká mọ̀ pé dókítà kò ní sí lẹ́gbẹ̀ẹ́ wa ní à tout moment, kò lè wà lẹ́gbẹ̀ẹ́ oníkálukú à tout moment. Tí yàrá tán pín fún wa nísìnyí tó bá pé 10, dókítà lè wà nínú yàrá 10 lójú kan náà, c'est pas possible. Donc ibì kan ni dókítà wà. Mais àwọn nǹkan máa ń ṣe ń gbà mí tó jẹ́ pé kó tó di pé ẹ lọ pe dókítà wá Ọlọ́run má jẹ́ àrí kán lè bàjẹ́. Ohun tí ó lè fà á tí nǹkan ò ní fi bàjẹ́ ni pé ẹ̀yin pàápàá kẹ́ ti mọ bí nǹkan ti máa ń lọ gbà pẹ̀lú pé ó lè jẹ́ pé ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín nìkan náà ń ṣe. Tẹ́yin bá ti mọ pé nǹkan ń ṣe, ohun tí ń ṣe yẹn ibi tó lè já sí nìyẹn. Kẹ́ mọ̀ bí bẹ́ẹ̀ ti lè ṣe gbà. Ẹ̀yin ilé ẹ̀dẹ̀ wàláhì àwọn situation wà tó jẹ́ pé dókítà kọ́ ní máa sauver èèyàn o. Ẹni tẹ́jọ wà ní yàrá ni ó sauver yín, ẹni tẹ́jọ wà ní bírò ni ó sauver yín. Àwọn nǹkan yẹn ó ṣeé ṣe ó yẹ kéèyàn mọ mélòó kan nínú ẹ̀. Fún yín ní l'exemple classique que j'ai l'habitude de donner, l'imam est là, il me connaît déjà par rapport à ça. Nǹkan kan náà ń pè ní hypoglycémie, c'est-à-dire que ṣúgà ó dí síyàn lójijì. Ṣúgà gbogbo àtàwà ń jókòó mi báyìí wàláhì ń tó fàtà fi lè wà ní jókòó mi báyìí tá ń bára wa sọ̀rọ̀, c'est que niveau ṣúgà ó débì kan lára wa ni. Tó bá sọ̀kalẹ̀ débi tí ó dé nǹkan lè bàjẹ́. Tó bá sì ṣe bẹ́ẹ̀ kó mi ò dókítà tẹ́ lè mọ̀, tó bá tẹ̀ jẹ́ pé ẹ̀yìn ìkúnlé yín bẹ̀ ní gbé ni kẹ́ tó lọ pè wá ó ṣeé ṣe kí nǹkan bàjẹ́ o. Nísìn báwo la lè mọ̀ pé ṣúgà máa ń ké sẹ́nìkan gbà? Ta ló lè fún mi nínú example? Síyẹn yọ kan ta lè mọ̀ pé
nínú àwa tá a wà ń bí báyìí nísìnyí ó dàbí ẹni pé ṣúgà máa ń kẹ́sẹ̀ nìkan nù wa ta ló lè fún mi ní example la fatigue èmi tí mo wà ń bí báwo ni mo lè mọ̀ pé wà fatigue gbà. À vue d'œil, alhamdoulilah, d'accord, bon, j'accepte, c'est bon. Ok, qui peut me donner un autre signe rapidement d'hypoglycémie? Non, vous êtes en classe. Avant vous savez, il faut un exemple. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí mò ń wò yín o tẹ́nìkan bá bẹ̀rẹ̀ sí làágùn bí ó ti tí ó bá bẹ̀rẹ̀ sí jẹ́ ogun bí ó ti máa jẹ́ ogun wà ní ìsìn ń dáhùn tí mò ń sọ yìí dúró ni o. Parce que ẹ ṣeun c'est le signe le plus évident le plus visible ça. Mais ẹ má retí ẹ ó lè jẹ́ pé bẹ́ẹ̀ ti ń sọ ó lè máa wà fatigué lóòótọ́ mais comment transpirer ó jẹ́ pé ṣáà lẹ́nu kan tẹ́ bá rí pé àbí kó jókòó kó bẹ̀ sí máa kó àwọn ohun tí ò lójú tí ò ní gangan lọ à ń sọ̀rọ̀ níbi yẹn ó lè jókòó mẹ́rin wèrè ọkọlù ni wèrè ọkọlù o ṣúgà ní mọ́ngésì lára. Àwọn kìíní yẹn gbogbo ìmọ̀ iye èèyàn mélòó ni wọ́n fẹ́ fi sí yàrá kọ̀ọ̀kan mais gbogbo èèyàn mẹ́rin tó wà ní yàrá kọ̀ọ̀kan ló láti mọ ohun tá à ń sọ yìí par exemple. Fúnra rẹ̀ yóò ṣàǹfààní fúnra rẹ̀ yóò sì ṣàǹfààní fún gbogbo àwọn ẹni tó wà ní yàrá pẹ̀lú ẹ̀. Tí ẹ bá rí ẹnìkan tó bá bẹ̀rẹ̀ sí ní yàrá tẹwà ẹ kọ́kọ́ wá ṣúgà fún náà kó tó di pé ẹ lọ pè mèsì o tó bá yẹ pé mèsì ẹ lọ pè kẹ́ tó wá ṣúgà fún ó ṣe kí kọ́mọ̀ bá o. Donc tout ça c'est à apprendre. Mais ṣé gbogbo yìí ni la fẹ́ kọ́ mi báyìí lónìí? On peut pas. Donc ce n'est qu'un exemple. Ok? Alors, point 7. Si l'édition du Hajj de l'année a lieu en été en Arabie Saoudite, emportez des vêtements en coton, amples, blancs de préférence, y compris pour les femmes. Si c'est en hiver, emportez plutôt des vêtements chauds en coton, pullover, chaussettes et tout ce qui peut vous protéger du froid. On t'a dit que ìmúra aṣọ tá fẹ́ lò pápá lọ́hùn ó ní ìdí ká nímọ̀ nípẹ̀. Ìlú tá bá mọ̀ pé ìlú yẹn pẹ̀lú àsìkò tá lọ orun mú bẹ̀ orun mú gan ká mọ aṣọ tá fẹ́ mú dání. Parce que àìmá mọ aṣọ tá fẹ́ mú dání ó lè fa sábàbí tá ní lè rójú ṣe ń tá lọ ṣe. Par exemple, ibi tí orun gbé mú gan èèyàn yìí wọ aṣọ dúdú. Même tí súnà bá sọ pé aṣọ dúdú ni kẹ́ wọ̀. Tẹ́ bá mọ̀ pé àsìkò tẹ́yin lọ hajj ni ẹ kúkú mú aṣọ funfun dání. Ní ayé ọgbà mi láti sọ pé mo fẹ́ ṣàlàyé fún yín pé kí ló lè fà á tó jẹ́ pé aṣọ funfun la máa ń lò lásìkò tí ooru mú etc. Má ẹ sáà ti gbà bẹ̀ pé tí a bá mọ̀ pé ọdún yìí ní ìsìn àsìkò tá a fẹ́ jẹ àjù kí ni température Maka? Moi je ne sais pas parce que s'il y a la chaleur ça veut dire donc que valise te fẹ́ mú dání. Alhamdulillah wọ́n ti sọ par exemple ẹ̀yin obìnrin ẹ ní problème kan gbogbo aṣọ tó wù yín lẹ́lẹ̀ wọ̀. Alhamdulillah. Donc ça veut dire que ẹ mú aṣọ funfun ọ̀pọ̀ nínú aṣọ tẹ́ fẹ́ mú dání. N tà ń sọ nìyẹn. Tó wá jẹ́ àsìkò tó wá jẹ́ ọdún tí a fẹ́ lọ Mọ́kà ní ọkọ rẹ̀ sán sí àsìkò tútù lọ́hùn ni. Ìyẹn kẹ́ mú aṣọ dúdú àbí pullover nǹkankan. N tà ń sọ gbàbẹ̀ nìyẹn. Àwọn nǹkan yẹn gbogbo ẹ má fojú tírín ọ̀kan nù ẹ̀. Ẹ má fojú tírín ọ̀kan nù ẹ̀. Ìgbà míì àyìmá rí aṣọ tá a lè wọ̀ fi jáde ìmọ̀ ń sọ ìjáde di ìnira. Donc ká mọ̀ pé. Point 8, fait une petite provision de denrées alimentaires de base, de conservation facile pour les imprévus.
Par exemple, alhamdulillah, tout est organisé maintenant. Mon père convoyait Emani cuisinier, je crois. Hein, je crois que chaque pays a des cuisiniers, des trucs comme ça. Bon, alhamdulillah. Mais pẹ̀lú bẹ́ẹ̀ náà, tó ní kálukú bá lè mú gàrí díẹ̀ dání, kò burú jù. Mais kó má jẹ́ nǹkan tí yóò bu. Tí àbí nǹkan tó jẹ́ pé je sais pas, en tout cas ohun tó lè bàjẹ́, non c'est pas la peine. Mais nǹkan dépannage níwọ̀nba dépannage. Mais ẹ fi iṣẹ́ pé a kó èlùbọ́ gàrí kíní a fẹ́ lọ ṣe àtàsí ẹ confie èyí ni fún àwọn ẹni tí ń organiser hajj. Mais ẹ̀yin tẹ̀yin, c'est pas la peine de vous encombrer de ça. Et puis un bon voyageur, c'est celui qui est prêt. C'est comme un boy scout. Bitobade. Voilà. Mais on fait l'autre hajj, on dit que on m'a préoccupé. Moi, je crois que personnellement, c'est pas utile. Point 9, se munir d'un paquet de cache-nez. Hein? Se munir d'un paquet de cache-nez, de quelques petites serviettes de toilette en tawen, des mouchoirs, quoi. De quelques paires de sandales auxquelles on est habitué, c'est-à-dire bata, simple. Mais comment dire que à ce côté fait l'homme a calé leur raconton, les coseros. Non, et il était une loup. Au CC Nissi, on lui dit que les bata combi bail, et bas combi bail l'oni Nissi, qu'elle aura médias bimeta, qu'est-il wo, ni lembi, ni le, photo d'impe alors, n'a l'anzo. Comment dire que elle donne là alors rabata tout. Ayi ra bàtà tuntun lásìkò tá fẹ́ rìnrìn àjò ìtìjọ tá fẹ́ rìnrìn àjò lálọ ra bàtà tuntun. Ok. Un petit sac à dos. Bien. Point 10. Le bagage à main. Oníkálukú ló ní láti ní bagage à main. Any bagage à main ne doit pas contenir des produits liquides ou même semi-liquides. Omi. Pas dentifrice. Parfum, déodorant, nkankan. Kò gbọ́dọ̀ sí nínú sac yìí, mo pé èyí ni je ne vais pas insister, ils vous le diront. Èmi tí mo bá yín sọ̀rọ̀, tout médecin que je sois, mo fẹ́ wà bí ọjọ́ kan. Bon, ìgbàgbé ló ṣe mí tout simplement. Omi tí mo mu tó wà lọ́wọ́ mi báyìí ni mo gbé dé iwájú àwọn tí mo fẹ́ ṣe contrôle lọ́dọ̀ wa kan tó wà bí wọn. Wọ́n sì jágbá lọ́wọ́ mi. Mo tún wò, après mo ní pardon, mi pàápàá ni mo ń ṣe bêtise. Àyè gbé liquide wọnú avion. Pas dentifrice gbọ́dọ̀ wọnú avion. Ó lè wọnú bagage gbogbo àwọn kí n pátápátá náà lè fi fabriquer bombe. Ouais. Àwọn tó kọ́ ṣe bombe fi fabriquer. Èyí báyìí, ó wúlò fún wọn gan. Ok. Bon, on t'a les moudani ni gel, on t'a kékeré t'as fin parola c'est côté Covid ouais, elle est moyen dani. Gbogbo nta sọ yìí àti ìwà avion o. OK? Bon, le jour du départ, portez des habits qui ne sont ni trop serrés ni trop amples. Parce que les toilettes sont toujours étroites dans les avions. Alhamdulillah, on peut prévoir un peu d'action. C'est où? L'idée te fait là. Ok. Acho. Aucun problème. Toléine wa. Bati fait un bas. Là, les mines sont mis bas. Comment dire? Un taran. Tu au con. Tu es agbada et tout. La mafia ou inú avion. A sì wọ jean serré tí wọnú avion. Àgbàbọ̀ ẹ̀ problème kan náà ló fa méjèèjì ní pé
komi obi avion náà ti lè tóbi tó ká ibi tá gbé lọ́tọ̀ kì í fẹ̀ láyé. Ce n'est jamais grand, même dans les grands avions. Même en première classe, les toilettes sont toujours petites. Par conséquent, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló dé lọ́ máa lọ yí ipò báyìí parce que on fait bọ́ jean tọwọ̀ tó jẹ́ pé yóò nira díẹ̀. Àbígbà náà ni agbádá tó bá gbé báyìí tí ó bá kọ́ robinet yóò lọ kọ́ crochet kan níbì kan pé yóò máa so mọ́ ẹ lọ́rùn ó náà máa so mọ́. Donc non, il faut que ce soit, alhamdulillah, je crois que la plupart d'entre nous ici ont tenu d'avoir ibi baïné ici. Normal à mon avis. À mon avis. Donc, ils vont dans sonner. Toutes ces tenues sont bonnes. Voilà. Éviter les opérations de pédicure dans la dernière semaine avant le départ. Èmi pàápàá tí mo réfléchis sí enseignement ìtẹ̀mọ̀ yẹn tẹ́lẹ̀ alájà inú séance báyìí kan àṣẹ ni alájà kan lọ nínú àwọn ẹni tó agbèrò ló fún mi ní ìdí yẹn mo ní ọ̀tọ̀ ọ̀rọ̀ rẹ sọ nítorí pé mo fẹ́ lọ mọ́ kàǹgbà náà mo ń ṣe pédicure manicure mo lọ wá kíní wọ́n lí mé ẹsẹ̀ fún mi wọ́n lọ wá òkúta fi ń pọ́n sí ẹsẹ̀ wàláì àwọn egbò kéékèèké lẹ́ ń créé bẹ́ẹ̀ tẹ́ ẹ mọ̀ tẹ́ bá sì dọ̀hún tẹ́ bá lọ rìn lẹ́sẹ̀ lásán ní àwọn pàtì kan tí mò ń wò yí báyìí àwọn chaleur tí máa ń dégagé lérí kàró náà ìgbà náà lẹ́tọ̀ọ́ máa ń pé tán bá ròyìn iná kásá ti mọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ pé kọ́rọ̀ tiwa kọ́ má jà sí ibẹ̀ ìwọ ló sì ti dé gbòsẹ́sẹ̀ yìí lọ́fẹ́ lọ ní nítorí ẹ dákun ẹ bá fẹ́ ṣe manicure pédicure kan bóyá títí dòní ẹ lè ṣe mais après ça là il vaut mieux arrêter. Voilà pour la première partie sur les 6, mais rassurez-vous, il y a au niveau. Alors donc voilà à peu près ce que je viens de dire. Ici, comme je vous l'avais dit au début, on va faire un petit exercice. Talor lè fọwọ́ sọ̀yà fún mi pé gbogbo ohun tó ń gbọ́ tí mo sọ ní báyìí pátápátá ní ìsìn gbogbo ẹ̀ lòun ti mọ̀ tẹ́lẹ̀. Àyẹn jẹ́ pé alhamdulillah ibi tá wá lónìí ní ìsìn oníkálukú ti rí àǹfààní kan nù ẹ̀ tó alhamdulillah kọ́lọ́n kó fàlùbákà sí gbogbo ohun tá fẹ́ mú ṣe. Alaykoum salam. Donc bismillah, on va se donner 10 minutes à peu près pour prendre des questions-réponses par rapport à ça. Et on aura déjà bouclé 1 heure sur les 2 heures. Merci. Je suis à votre disposition. Ó láwọn ìgbésẹ̀ tá bá fẹ́ kó lọ́hùn wálé ó ní ìgbésẹ̀ tá bá padà délé kẹ́nìkan tó mọ́ lọ ibi iṣẹ́ ohun tá a gbọ́dọ̀ ṣe èyí tó jẹ́ pé tá bá wà lé ká tó kó lé ni wọ́n sọ yẹn. Ó súnmọ́ kí béèrè ó wà nínú àlàyé tí wọ́n ṣe. Ká mọ́ ti jó. Káàsì mọ́ bẹ̀rù nǹkan kan ò ní ṣe nìkan nù wa ń tẹ́ bá ní béèrè tí ò yé yín ẹ béèrè káyà yóò wúyé yín wọ́n lè ṣàlàyé náà kí wọ́n tó kó mi kọ́lọ́ ọ̀bà láàánú kó pọ̀ nà mọ́wájú báyìí lọ. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Àwọn tí mo fẹ́ béèrè ni pé ẹni pàtì ò yí wọnú. Pardon, dentifrice. Pàtì. Ṣé táàbà kò lè wọnú sáàkì mẹ́ta fẹ́fà dání inú valise ńlá ṣàlẹ̀gbé sí? Ẹ ṣeun. Èyí tán fẹ́ wọ̀n tí ó ẹlẹ́gbé sí. Ó dà àti gbọ́bẹ̀ náà ẹ ṣeun. Wàhálà. Ó yá ẹ béèrè. A ní Támádé Madina ṣàlẹ̀ kan wà lọ́hùn tó jẹ́ pé ọ̀rọ̀ obligata de vers àbí soit àbọ̀ǹdà. Mi ń gbọ́ dáadáa o. A ní ṣàlẹ̀ wà tí a ní ṣàlẹ̀ wà kan tó jẹ́ pé ọ̀rọ̀ obligata de digi vers.
àbí swata verre fumé et tout ça. àbí àbọ̀ǹdà. Ó ní kí n béèrè ẹ tó àpótí tàbí. Mo ní ìbéèrè pé àwọn ewé tá a bá mú dání pẹ̀lú ọ̀dọ̀ nọ́ọ̀sì à chaque instant bí gbogbo tá a bá lọ ọ̀dọ̀ nọ́ọ̀sì náà gbọ́dọ̀ mọ tẹ̀lé wa àbí a bá ti dé ibi tá a kọ́ fẹ́ installer ara wa sí a lè fọ̀dọ̀ náà sílẹ̀ tá a bá ń lọ ibikíbi kí ewé wa kó máa wà pẹ̀lú wa ní àbí báwo. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ìbéèrè mi ni pé dọ́tọ̀ sọ̀rọ̀ káṣí ní tẹ́lẹ̀ ìyẹn fẹ́ gbé dání lọ ní àbí ìyẹn ò lóko lé ni tàbí ìyẹn ò báwo lèyẹn ó ṣe bá. ní àbí àwa alára alágbè kò ń lé lẹ́ẹ̀kan náà ìbéèrè mi dúró wọ inú ẹ̀ pé bọ́ọ̀lù sáà kan náà ò ṣe tó èyí tí ó gba kọ̀ǹpilẹ̀ aṣọ mẹ́wàá ni àbí èyí tí ó gba àdájì sáàkì gàrí kan wọ́n fún alẹ́ sí yẹn ní ìbéèrè àkọ́kọ́. Merci beaucoup. Sac à dos tá à ń sọ alákọ̀ọ́kọ́ náà a lè sọ pé même àwọn obìnrin c'est pas nécessaire fáwọn puisque vous avez votre sac à main, n'est-ce pas? Il y a déjà le sac à main t'as fait sur avion pẹ̀lú pé èyí tó máa ní sac de dame, voilà, d'accord? Mais on t'a sọ ni pé pendant le déplacement lásìkò tẹ́ bá wà ní c'est-à-dire la plupart des questions t'es posées ça va venir dans la deuxième partie mais àti múra deuxième partie náà là ń sọ ní bí báyìí. Maintenant kí ló fẹ́ wà nínú sac náà a sọ pé a mú táwẹ̀nù serviette kékeré sínú ẹ̀ serviette kékeré náà kí la fẹ́ fi ṣe lọ́hùn c'est que ibikíbi tá a bá ti gbé rí omi a máa tremper ẹ̀ yóò fi wà lọ́dọ̀ wa a máa fi ṣe rafraîchissement. Il va y avoir une paire de sandalettes à laquelle on est déjà habitué. Une petite bouteille d'eau pour éventuellement, de temps en temps, prendre une gorgée, pas plus. OK? Gel hydroalcoolique à mettre dedans. Donc, à partir de ce moment, un papa à peu près taille sac, non? Nísìnyí ẹni tó bá mọ̀ pé òun fẹ́ lọ passer journée ní mọ́ṣáláṣí ara mi peut-être yóò sọ pé òun fẹ́ mú oúnjẹ lọ láti ilé sandwich et tout ça moi je ne vous conseillerais pas parce que il se peut que les gardiens là disent oúnjẹ yìí wọ bí donc moi àwọn ohun tèmi rò fi sọ̀rọ̀ sákàmẹ́ náà ni àwọn nǹkan tí mo kà yẹn vous comprenez. C'est tout. Maintenant, à partir de là, vous voyez la taille. Vous voyez la taille. Pour les femmes, pour vous, ça peut ne pas être un sac à dos. Mais pour mon frère, là, un sac à dos serait plus pratique. On t'a fait au fur et à mesure sur un sac à dos, ni que bomi wa, elle peut faire forme rampe escalier, une cancan. Mais tu vois, il y a un peu sac ou alors, c'est pourquoi j'ai parlé de sac à dos. C'est tout. Mais sinon, ce n'est pas forcément un sac à dos, ça peut être votre sac de dame, et tout. Et ça n'a rien à voir avec le sac à main, le bagage à main que vous emportez. Non, ce n'est pas la même chose. Voilà. Ìbéèrè kejì ẹ dákun ó wà kẹ dẹtí tẹ bá ní ìbéèrè kan ẹ mọ bí wá kẹ dẹtí sí ohun tí à ń sọ mí nítorí àǹfààní ẹ ohun tẹ̀yin ti mọ ẹlòmíì lè má mọ bí a ní ìsìn ní ó ti gbọ́ tiẹ̀ ó sì ṣe pàtàkì ọ̀rọ̀ àláfíà ni ìbéèrè lẹ́ẹ̀kejì mi ọṣẹ tá a fẹ́ fi fọ yín pat tá a fẹ́ fi fọ ẹnu ṣé tá a bá gbé sínú sáàkì ọwọ́ àgbè sínú ẹrù táwọn lókè. ìbéèrè náà nìyẹn. Oui, je crois que je l'ai dit. C'est-à-dire que bagage soute, oui, ibẹ̀ ni àyè pâte dentifrice wa kò sí nínú bagage à même tẹ́ bá tẹ̀ rò pé ẹ fẹ́ ti correspondance. Pé bóyá à son aéroport yóò dijọ́ kejì àárọ̀jọ́ kejì láti ó ṣe kínní. Même dans ce cas, on recommande pas d'avoir le comment dirais-je? Non. Pas de dentifrice, kó gbé nu bagage soute. Tẹ́ bá ti dọ̀hún à la descente, on vous remet vos bagages, vous retrouvez votre pâte chez vous, c'est tout. Ìbéèrè lẹ́kẹ̀ẹ́ta èmi yìí sínú climatiseur pálípálá télé báwo ní tètè wàhálà wà fáwọn àtàjọ ọmọ ọkọ
èyí ni non ọmọ kókó amódíwà par exemple par exemple je vous dis même àwọn atajà médecin tẹ́rí ìbéèrè tẹ́ béèrè yẹn. náà ẹ dákun ẹ ìgbà àfi dára lára ya ni. ìbéèrè tẹ́ béèrè yẹn ẹ bá jẹ́ dókítà tẹ́ jẹ́ ọ̀gá ibiṣẹ́ tẹ́ bá mọ bẹ́ẹ̀ ti placer àwọn màlágbà nínú chambre ìyẹn pàápàá máa ń fàjà parce que àmọ́dí wà tó jẹ́ pé ẹlòmíì ní ìsìn oorun ni ó máa mú gbogbo ìgbà ẹlòmíì wà tó sì jẹ́ pé òtútù ni ó máa mú thyroid ẹ máa ń fa kínní ẹ̀ sí ìzínà iná yes bẹ́ẹ̀ ti ẹ̀dá ibi lọ́wọ́ donc tí tẹnìkan máa ń ṣiṣẹ́ jù òun ò ní fẹ́ climatiseur tí tẹnìkan bá ti ṣiṣẹ́ dáadáa òun yóò máa fẹ́ climatiseur donc oui mais ça c'est pas une question pour l'étape qu'on est tabadé ọ̀hún pendant le séjour náà ni question yẹn on va en parler elle comprend parce que comme si quelqu'un t'a fait prendre comme disposition par rapport à ça avant de partir. ẹ ṣeun dọ́tọ̀ náà kó bá a san yín lẹ́sìn dáadáa àwọn ìbéèrè náà níbi wàá bí lọ́rọ̀ àlàáfíà gbogbo ẹ̀ ọmọ ẹ̀dàrú ni àwọn ti kẹ́kọ̀ọ́ báwo láwọn ìbéèrè lọ́tọ̀ọ̀tọ̀. non c'est très bien je ne reproche rien à personne. ìbéèrè ẹlẹ́kẹ̀rin zoro báwo ni pé zoro ẹ̀kọ́ yẹn. J'ai compris. Non, bàtà lè mú pàtàkì àlè má bóni kí. Je crois que ça ne devrait pas poser de problème. Ça ne devrait pas poser. Je crois. Nísìn, àwọn question yẹn, ohun tí ẹ bá poser, àwọn accompagnateurs, wọ́n noté ẹ̀, wọ́n ṣèwádìí, wọ́n fún yín ní èsì lérí ẹ̀. Ní máa ń pẹ̀, mais tí mo lè sọ ni pé en principe, zoro nǹkan kékeré ni. Donc, ça ne devrait pas poser problème. Je dis ça ne devrait pas, mais je n'ai pas. Donc, imam, ẹ bá noté ẹ̀ dáadáa, kẹ́ briefé wọn kan tó lọ. ìbéèrè alákàárù ẹ dákun sẹ ẹ bá níbèrè ẹ mọ ẹbí wa mi ẹ dojú kan nǹkan tá à ń sọ mi ó wà important á fi gba yín àsìkò torí program pé kábẹ̀rẹ̀ láti mẹ́wàá ká parí láago méjìlá ni aago méjìlá nísìnyí kò tó 30 minutes tó fi tán ẹ̀wọ̀n ká lè wọlé ẹ ṣeun. ìbéèrè alákàárù ni pé tá a bá kó bí a ti gbọ́ pé Mẹ̀dínà là ń lọ àwọn èrò tá a kó sínú sáàkì ńlá yàtọ̀ sí sáàkì mẹ́rin náà ṣé a lè tu àbí bẹ́ẹ̀ ni ó wà láti mọ gbọ̀nà mọ́ta lọ. irú pé amú pàtì sínú vàlíìsì ńlá amú ibẹ̀ ní gàrí wà ibẹ̀ ní ẹdìẹ tí mo dé ṣé a tu àbí àwọ̀ oníkan sáàkì ńlá yẹn mọ́ta láti lọ gbà. Bon, èyí ni, je crois que vous êtes mieux placé que moi pour répondre à cette question. Ọ̀rà ẹ ṣeun ìbéèrè tó tẹ̀lé wọ́n ní òru kan wà nílùú Mẹ̀dínà ìlú alálùbáríkà ni dábàdébẹ̀ àfi kẹ́yìn dé gígé tójú kó sì lọ abúrọ̀dà báwo ló ti jẹ́ ọ̀pọ̀lọpọ̀ béèrè dábà àlọ́hùn ni àwọn. Voilà, àti ìdé niveau yẹn, on va en parler après. ìbéèrè tí ó tẹ̀lé. àǹfààní mọ́bọ̀ àǹfààní question yẹn ní ìbáṣe pé ṣé abúrọ̀dà tá bá fẹ́ ló ń gbà yẹn ṣé ká ti rà láti ilé lọ ni dígí náà ṣé ká ti rà láti ilé lọ ni ìyẹn ló lè justifier oui dans les deux cas oui vous pouvez avoir vos verres fumés mais ohun tí fi kún ni pé ẹ dákun verre fumé verre soleil kì í ṣe verre tí a máa ń rà lọ́dọ̀ bàbá lọ́jà. Ìyẹn ó wà fún ẹni tí ń lọ Mákà àti ẹni tí ò lọ Mákà gbogbo wa ló wà fún. Ká má sọ pé verre médicaux nìkan la fẹ́ lọ rà ní ọ̀dọ̀ àwọn specialist pé verre tó bá jẹ́ pé soleil nìkan ni a lè rà ní ọjà non. Ohun tó fà tá fi ń lo verre àwọn rayons ultraviolets sont très dangereux. Or gbogbo verre kọ́ ló lè barrer ọ̀nà fún wọn. Donc tá bá mọ̀ pé a fẹ́ ra verre láti fi lutter contre soleil ká lọ rà lọ́dọ̀ àwọn ẹni tó jẹ́ pé iṣẹ́ wọn ni c'est leur spécialité
Par conséquent, oui, vous pouvez acheter vos verres avant de partir, mais oui, achetez-les auprès des spécialistes. D'accord? ẹ ṣeun. Ok. Ìbéèrè tí ó tẹ̀lé ni pé ọ̀dọ̀ nọ́ọ̀sì ṣé tá a bá ti dé hòtẹ́ẹ̀lì àtọ̀dọ̀ nọ́ọ̀sì àtàrí wa àkọ́kọ́ àti àbí gbogbo bí tá a bá fẹ́ mọ́ lọ a fẹ́ kó ní ilé a fẹ́ lọ haramu Medina haramu Mẹ́kà la fẹ́ lọ a fẹ́ lọ Mínà a fẹ́ lọ Muzdalifa tọ́dọ̀ nọ́ọ̀sì náà dandan ní kó máa wà pẹ̀lú wa ni. Je crois que èyí tó ṣe pàtàkì c'est à l'aéroport, à l'arrivée. Ibẹ̀ yẹn gan ni problème gbé wà. Ibẹ̀ náà ń tó ẹrù. Nísìnyí, contrôle inopiné dans la ville pé ìwọ wá kí ló àánú sákẹ́ ní kò dá mi lójú pé máa ń tiẹ̀ bẹ́ẹ̀ ní Mẹ́kà. Donc non tẹ́ bá ti dọ̀hún ẹ lè fi ordonnance yín sílé. Mais tẹ́ bá fẹ́ lọ passer journée ní mọ́ṣáláṣí par exemple ẹ má gbàgbé àwọn oògùn yìí tó bá jẹ́ pé wọ́n sọ pé kẹ́ ló ní 14 heures avec 15 heures ẹ mú dání. Mais dans ce cas c'est pas la peine de trimballer vos ordonnances parce que vous risquez de les perdre. Ìbéèrè kẹ́yìn káṣímẹ́ẹ̀tì àmúkò ńlé ni àbọ̀hún láàbẹ̀ lálọ́ra. èyí tó bẹ́tà ni pé kẹ́ kúkú mú kó lé. C'est là si mon collègue va pas. Pourquoi pas? Même en venant ici maintenant, vous auriez pu mettre votre cache-nez. Vous allez l'oni. Alors fait bien les yeux. Et il to bêta ni pe ke mu collègue. Mais ta ba jẹ́ pé òun náà lẹ́gbẹ́ lọ rà ni. Kò burú. Àmọ́ èyí tó ṣe pàtàkì ni pé ẹ dákun Mákà. Ẹ dákun ẹ gbọ́ lẹ́nu àwọn àfà. Ohun tá ń pè ní Mákà pàápàá c'est que lieu de rencontre ni gbogbo àgbáyé pátápátá ní ṣèpàdé ńbẹ̀. Microbe tó ní kálukú gbé kò ní kíní ẹ̀yin ẹ̀ mọ́. Bí dẹgbẹ́ wà ní mọ́ṣáláṣí tẹ́ ń kírun Allahu Akbar Allahu Akbar tẹ́ ń ṣe sùjúd. Bí dẹgbẹ́ bẹ́ẹ̀ ni lágbára tá àlẹ́gbẹ̀ẹ́ yẹn ni aṣù bẹ́ẹ̀. Ẹ lè mọ mílíà microbe tó fi sínú mú yín ẹ̀yin náà pàápàá tẹ́ ẹ sí lásìkò náà ẹ lè mọ iye mílíà microbe tẹ́ fún ẹlòmíì torí ẹ̀ là ń sọ pé ẹ mú cache-nez dání. Èmi mo mọ àyè tó jẹ́ pé ní Kòtónù lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ lè wọnú àyè yẹn láì má ní cache-nez ní Kútọ̀nù títí lónìí. Adúgbò fọlọ́. Ìpalẹ̀mọ́ àlàáfíà bá ti kó lé òun ni a gbọ́ níbà ṣókí yẹn a fẹ́ lọ wọnú àbíyàn àti wọnú àbíyàn lílọ́kan àlàáfíà níbẹ̀ bóun láti ṣe Ọlọ́run ṣe náà nírọ̀rùn fún wa ẹ dákun ẹ tẹ́tí síbi. Ibi báyìí ó wà fún ẹni tí ó wà àbíyàn rí ó sì tún wà fẹ́ni tó ti wà àbíyàn rí. Kò sí ẹni tí ò ní rí tiẹ̀ mú point mẹ́fà péré lọ́wọ́ àmì báyìí pẹ̀lú bẹ́ẹ̀ náà ó yẹ ká sọ sí rapidement. Alákọ̀ọ́kọ́, disposer le bagage à main dans le porte-bagages de manière à ne jamais le perdre de vue. Tẹ́ bá wọnú avion tẹ́ jókòó ibi tẹ́ kó ẹrù sí ó wà ní òkè lérí yín báyìí lọ́wọ́ tó sì wà ní àwọn ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín. Ohun tí mò ń sọ ni pé kómi òwò ibi tẹ́ gbé lè jókòó ibi tẹ́ bá fẹ́ gbé bàgáàjì yín sí kó jẹ́ ibi tí ojú yín ó tó. Parce que tẹ́ bá lọ gbé sí ìpàkọ́ yín ẹni tí ń ṣí sáàkì yín tí ń kó nǹkan sínú ẹ̀ ní mọ̀. Ẹni tí ń jalè ẹni tí ń kó ní nǹkan lọ èyí ni kò àgíráàbù tó ẹni tí ń fún yín ní nǹkan. Donc kọ́lọ́ má jàre. Voilà. Donc ibikíbi tẹ́ bá lè wà ẹ dákun ẹ gbé bagage yín. Deuxième chose, ẹ má sọ pé ẹ fẹ́ gbé bagage à main sí abẹ́ ẹsẹ̀ nínú avion kódà nǹkan burúkú pátápátá ni. Parce que nǹkan kan ní ká mọ̀ dájú o báyà ń tún padà wá rí ẹ̀ ṣe rí avion tẹ́ rí yẹn wàláhì ó dàbí
àpèjúwe ẹ̀ ni pé ká kọ́ pẹ̀tẹ́sì tó ga ká wá gbé sérí rúù mẹ́ta àbí mẹ́rin ká máa dáná sí kó máa lọ ìmọ̀ pàápàá mú ẹni tó wà nínú nǹkan bẹ́ẹ̀ eré ewu lọ́wà ṣe rí ìgò yìí lásán tó wà nínú lẹ́gbẹ̀ẹ́ yín tó bá di pé avion tó ó dé vitesse yóò dé òun fúnra rẹ̀ lásán ó ti tó pọ̀ bọ́ọ̀mù fúnra rẹ̀ ẹni tó bá donc ẹ dákun ẹ bá wọ avion ẹ má sọ pé ẹ ò sáàkì mi mo fẹ́ gbé sábẹ́ ẹsẹ̀ ẹ má gbé sábẹ́ ẹsẹ̀ port bagage wà mẹ́ n tá à ń sọ ni pé port bagage náà kó jẹ́ ibi tó jẹ́ pé ẹnìkan ò lè dédi sáàkì yín bẹ̀ tí ojú yín ò ní ká. Premier point ni si on n'est pas allé aux toilettes avant de monter à bord, le fait dès qu'on monte. Et surtout, se lever toutes les 2 heures pour marcher dans les allées. Alors, mo tá à ń sọ gbàbẹ̀ ni pé kẹ́ tó wọkọ̀ tó bá sọ pé ọ̀yá o ọ̀yá tó bá ṣe é ṣe ẹ kọ́kọ́ wọ káàkiri ọ̀tọ̀ kẹ́ tó wọkọ̀. Tí ẹ bá sì láǹfààní àti wọká títí ẹ fi wọkọ̀ náà ni tí ẹ bá wọkọ̀ tó bá ti fún yín láyè tí ẹ ti bọ́yí bí nǹkan lè gbé sí en tout cas il faut aller aux toilettes kẹ́ fi vider vessie. Lẹ́yìn èyí ni en général par avion Cotonou Jeddah Cotonou, Médine, c'est à peu près 6 à 7 heures de vol. 6 à 7 heures de vol, c'est peu, mais c'est en même temps trop long. On te voit ni pé ó yẹ kéèyàn máa dìde toutes les 2 heures, wákàtí méjì, ó pọ̀ jù, ká dìde, ká rìn. Tí ó bá ṣe tí a bá rìn tí a bá lọ jókòó níbi tí a gbé jókòó sí fún 6 heures de temps náà ó ṣeéṣe kí ẹ̀jẹ̀ kọ́rọ́ sí náà ni wọ́n máa ń pè ní embolie pulmonaire. Ẹ̀jẹ̀ yẹn tó bá rọ́ síbẹ̀ ó lè ta kókó tó bá ta kókó yẹn kódà kókó bíi èyí tó bá ti kéré bíi grain 1000 báwo ni bàbá tó bá débi tí ó dé ó lè lọ bà nǹkan jẹ́. C'est pourquoi kò yẹ kéèyàn máa jókòó ilé la wà ní o ọjà la wà ní o inú avion la wà ní o ó kàn jẹ́ pé ọ̀rọ̀ avion là ń sọ lónìí la fi ń sọ gbogbo yìí ni kò yẹ kéèyàn máa jókòó lójú kan náà fún àsìkò pípọ̀ a ní láti dìde ká rìn. Ohun tó fà á tí a fi ń tẹnumọ́ nínú avion ni pé non seulement a wà lójú kan náà bí ilé mais a tún wà nínú pé ibi tá on est en hauteur en altitude donc tout ça joue et favorise ó lágbára débi pé ó lórúkọ tá a máa ń pè nínú médecine on sọ le syndrome de la classe économique. On t'a pè ní syndrome de la classe économique c'est que classe économique bí tí pípọ̀ wa àyè tá a máa ń wà nínú avion nìyẹn c'est-à-dire que àyè tálíkà èyí tọ̀hún première classe àbí classe affaires ìyàtọ̀ tó wà mẹ́rin ni pé àyè wà fún àwọn tó wà lọ́hùn wọ́n lè rí nasẹ̀ ibi báyìí nísìn a lè nasẹ̀ tá a bá sì ti lè nasẹ̀ yẹn ẹ̀jẹ̀ kò lè circuler normalement ce qui fait que le risque de faire les caillots est très important. C'est pourquoi on dit qu'il faut se lever toutes les 2 heures pour se Alors, ohun tó sì tún wà náà ni pé ẹ dákun kó má jẹ́ pé àsìkò tí iná bá ti tàn pé attachez vos ceintures gbà ẹ lẹ sọ pé docteur Ìdòwú ti sọ pé ká má dìde ká má rìn non wọ́n ti sọ attachez vos ceintures ẹni pé ẹ gbọ́dọ̀ dìde mọ́
d'ailleurs ẹ̀yin náà rí i pé àwọn hôtesse àwọn sì wà àwọn pápá wọn lọ jókòó ni parce que òun táwọn yẹn ó kan gbogbo èèyàn donc il faut savoir qu'il faut marcher toutes les 2 heures un peu mais dans le même temps il faut savoir quand marcher kì í ṣe àsìkò tí iná bá ti tàn pé attachez vos ceintures d'accord. Alors, pẹ̀lú bẹ́ẹ̀ náà, si malgré tout ça, c'est le point 3, si vos pieds et jambes commencent à s'enfler, ou bien deviennent douloureux, ou prennent un aspect bizarre, il faut informer si possible immédiatement le médecin. Ou alors, médecin ò bá yí wọkọ̀, vol mi lòun bá bọ̀, tẹ́ bá ti sọ̀kalẹ̀ lọ́hùn, ẹ sọ fún àwọn convoyeur wọ́n ti lọ dé dòdò parce que ohun tá à ń sọ yìí tẹ́ bá ti rí pé ẹsẹ̀ yìí ẹ wọ avion ẹsẹ̀ ó di pé ó wú àbí ó di pé ẹsẹ̀ náà ó dúdú façon kan alors que kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́ fi kó lé a jẹ́ pé ẹ̀jẹ̀ kò sí kiri dáadáa máa nìyẹn ẹ dákun. Encore une fois, kì í ṣe pé mo fẹ́ fi dẹ́rù bà yín kọ́. Tó bá tẹ̀ jẹ́ pé fún ẹyọ kan yẹn ló mérité kí n ti Kútọ́nù wá bí báyìí lónìí nítorí ẹyọ kan yẹn wá bí báyìí láti fi aṣọ fún yín. Ẹ máa wo ẹsẹ̀ yín ní gbogbo ìgbà tẹ́ bá wà nínú avion pé tí kò máa wú tí kò máa dúdú tí kò máa jẹ kí. Parce que àwọn premier signe ń pé attention embolie ń formé nìyẹn. Tó bá sì ti déplacer mais tó débi tí ó dé n'est plus récupérable. Donc soyez très attentifs à vos pieds. Nísìnyí ń tẹ́ máa bí mi ni pé maman àbí bàbá tó jẹ́ pé ó ti ní 70 ans 75 ans passé kódà couche la wà fún ká tó kú òǹlé pé abatile tọ́lọ́run bá dé ti bá wa ṣe títí tá ti ráyè tó ti wọnú avion tó ti jókòó alhamdulilayi gbogbo ìtọ̀ tó bá lè máa mọ̀ kọ́ máa tọ̀ ń bẹ̀. Mais oui les personnes très obèses les vieilles personnes ne peuvent pas se déplacer facilement dans les avions. Les avions ne sont pas faits pour choses là. Ìjà táwa médecin pẹ̀lú àwọn tí wọ́n fabriqué avion ìjà táwọn jà nìyẹn discipline mi lè ergonomie là ń pè é àwọn tí wọ́n bí wọ́n ti ṣe gbà tí àyè fauteuil fi pọ̀ nínú avion làwọn wà láti fi máa rí owó mais àwa médecin problème mi là wá nì pé non attention etc. C'est pas pour rien que les gens créent la première classe première classe nǹkan kódà ẹlòmíì àyè tí ó fẹ́ gbà lọ́rùn ó lè jẹ́ ìlọ́po 3 ìlọ́po 4 owó tẹ̀yìn san níbi báyìí ni o. Donc n tọ́ àánú ẹ̀ ni pé tí Ọlọ́run bá fún wa ní agbára àwí pourquoi pas ká gba première classe. Àmọ́ tá a bá lè lọ première classe tó bá jẹ́ pé bí náà ni ká mọ̀ pé àwọn nǹkan bẹ́ẹ̀ wà ká sì mọ précaution tá a fẹ́ prendre. Je ne vais pas aller plus loin. 4e point les loquets. Tá a bá lọ sí ká tá a bá ṣe rí kíní tí ń dàn yẹn. Ní ilẹ̀kùn wáyé kọ́kọ́rọ́ yẹn tí ẹrí bí ti ń dá yẹn ibikíbi tẹ́ bá wà ó ṣe inú avion ni o ó ṣe ọjà ni o ó ṣe mọ́ṣáláṣí ni o ibikíbi tẹ́ bá wà ẹ dákun autant que faire se fait ẹ má máa fọwọ́ kàn àbí tẹ́ bá fẹ́ fọwọ́ kàn náà ni ẹ mú mùsùlùmí kí ẹ fi àṣẹ ní. Èyí tẹ́ẹ̀rí nínú avion ó tún kéré jù yìí nǹkan kékeré kan ni ẹ sì rí yọ́ máa dán yọ́ máa kọ náà ni parce que wọ́n ti nù pẹ̀lú bẹ́ẹ̀ náà ẹni tó wọ káàtìájú yín ẹ mọ ohun tó wà nínú ẹ̀ tó lọ yà ó fọwọ́ kọ̀ fọwọ́ o bàbá bá tẹ̀ fọwọ́ wọ pa torí ẹ bá fẹ́ ẹ bá ọlọ́mọdé àrí tẹ bá lọ gbé microbe mbẹ ó ṣe ṣe kọjá pé diarrhée tó lú ẹ bá commencé mbẹ èèyàn ní ọ̀fà ni ò ní lè fi títí ẹ àdì pé donc kì í ṣe ọ̀rọ̀ kìíní kì í ṣe báwo náà pé c'est pas un problème sans solution tó bá jẹ́ pé kò ní solution ni kí ni wọ́n á ti mí báyìí solution wà solution náà lè mú lọ́wọ́ àánú fi
tẹ̀lé àwọn ìmáàmù wa odidi bí láti fi aṣọ fún yín pé àníṣe kẹ́ ẹ máa fura sí i nítorí ẹ̀ tẹ́ bá fẹ́ lọ kí ìwé kó wà lápò yín àbí mùsùà kó wà lápò yín tẹ́ bá fẹ́ ṣí náà ní kẹ́ fi mú tẹ́ bá sì yá mùsùà náà yóò sínú kíní lẹ́yìn ìgbà tẹ́ ti fọ́ náà. D'accord? C'est très, très, très important. C'est des petites choses, mais qui sont très déterminantes. C'est bon? Et donc, 5e point, si un des aliments servis à bord ne vous convient pas, ne pas insister pour le manger. Risque de troubles digestifs graves, risque d'allergie alimentaire. Dans tous les cas, on est en présence d'un aliment. Quand on est en présence d'un aliment auquel on n'est pas habitué, la présence s'impose. Et une que c'est. Ó ṣe ṣe kẹwọ avion lónìí nísìnyí wọ́n ní àwọn fẹ́ tẹ́ yín lọ́rùn wọ́n servi camembert fún yín